sele ke ni ko ti sele ni gugu ojo Saturday le ma ba npade lori kan na e se lori radio lori Instagram at baba kile asi dupe dupe lowo ni fun e ba wa wo lose to koja ose mi la tun wa yi onigbagbo pe enikan nu wa igugu wa la re popo le ta so le to koja ja bo sinu agba mi re bayi ti n ba gbagbe beyin na si ni gbagbe aba de bi wi pe won fe mo nti mu kan ko lagbala awon mejeji wa ri pe aje loju nle ni mu kan ko lagbala e si mo pa awon obirin won ni de to ba ni oko mi yara pa ti ologan lo le mu aje loju nle se papute yi so ma je loju nle abi omu ja mo wo bo won fasiko yi ki gogo wa bi e se e ku fe ja pada sibe o wa de papute nle aje loju nle wa ri pe papute re ironu ba o bere si ni ronu o wa pe adire adire dakun wa mo ri pe olowo re de papute le fun mi ogbon wo mo le da abi anfani wo lo le se fun mi ti fi ni ko sinu ide yi e ni ki la die wi ore mi to nwo mi be eyan ba baran lowo wa sodo e iyanju ati sore adie ni fa bada mo ni si akoko eto ti ko wa papa mara ewo to ba dojo mejo a ti mo pade adupe dupe lowo mi.